Kí ló ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó Tóyìn Abraham àti Kọ́láwọlé Ajéyẹmí? Kí ló tún ṣẹlẹ̀ báyìí? Ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi ọ̀rọ̀ ló ń lọ lórí social media nípa Tóyìn Abraham àti ọkọ rẹ̀ Kọ́láwọlé Ajéyẹmí. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé Kọ́láwọlé Ajéyẹmí àti Tóyìn Abraham jẹ́ ọkọ àti ìyàwó tí wọ́n dẹ̀ ti ń gbé papọ̀ fún ìgbà díẹ̀ báyìí, tí wọ́n dẹ̀ ń gbé láyọ̀ àti àlàáfíà ọkọ àti ìyàwó. Àmọ́ láìpẹ́ ni a rí ìka lórí Twitter wípé Kọ́láwọlé Ajéyẹmí àti Tóyìn Abraham wípé wọ́n ní èdè àìyedè o, wípé wọ́n ń bára wọn jà gidigidi gan lọ́wọ́lọ́wọ́. Ẹ káàbọ̀ sórí YouTube channel wa, a kí yín káàbọ̀ sí Ayọ̀dèjì Films. Tó bá jẹ́ pé àkọ́kọ́ yín ní ti ẹ̀ wá sórí YouTube channel wa, ẹ jọ̀ àrò yẹn tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí. Tí ẹ bá ti tẹ tán, ẹ má gbàgbé láti tẹ ago tó wà ní ẹ̀gbẹ́ rẹ̀, kí ẹ lè máa ní àǹfààní láti mọ oríṣiríṣi nǹkan tó ń lọ ní abala àwọn òṣèré. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ọ̀rọ̀ Tóyìn Abraham àti Kọ́láwọlé Ajéyẹmí la mú wá sétí gbọ́yìn lónìí. Gẹ́gẹ́ bí a ṣe rí kà lórí social media, orí Instagram, orí Twitter, a rí kà wípé Kọ́láwọlé Ajéyẹmí àti Tóyìn Abraham wípé ìjà ń lọ lọ́wọ́ lẹ́ẹ̀rin àwọn méjèèjì. A ò dẹ̀ mọ̀ nǹkan tí ìjà yìí lè yọrí sí. Àmọ́ àwa tí a jẹ́ olólùfẹ́ Kọ́láwọlé Ajéyẹmí àti Tóyìn Abraham, tí a dẹ̀ nífẹ̀ẹ́ sí ìgbéyàwó wọn, tí a ò dẹ̀ fẹ́ jẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀, a fẹ́ wípé kí wọ́n parí ìjà wọn, kí wọ́n dẹ̀ máa gbé láyọ̀ àti àlàáfíà gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó. Ẹ̀yin olólùfẹ́ Kọ́láwọlé Ajéyẹmí àti Tóyìn Abraham, ẹ kọ sí ìsàlẹ̀ fídíò yìí kí ẹ gbà ní àdúrà fún wọn wípé ní agbára Ọlọ́run wípé ilé wọn ò ní dojú rú o, wípé àlàáfíà yóò máa jọba nínú ìgbéyàwó wọn. A ò ní rí ju báyìí lọ, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣe fún àkókò yín o, ojú tí ẹ fi rí wa kò ní fọ́, etí dẹ̀ fi ń pọ̀ wa kò máa ní dì. Kí ẹ tó lọ, ẹ má gbàgbé ẹ tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí kí ẹ lè máa gbọ́ oríṣiríṣi nǹkan tó bá ń ṣẹlẹ̀ lábala àwọn òṣèré. Ẹ ṣé o, ó dàbọ̀.